beautiful people, welcome back to my channel. Stop it! Stop Olùfẹ́ àwọn èèyàn mi tí ó dára jùlọ gbà padà sí ìkànnì mi. Orúkọ mi ni Títílayọ̀. Tí ó bá jẹ́ àkọ́kọ́ rẹ̀ tó rí mi lórí TV ẹ káàbọ̀. Tí èyí kìí ṣe àkọ́kọ́ rẹ̀ ẹ kú ìpadà. So I have planned that in today's video I am going to be speaking my native tongue throughout the entire tutorial. I feel like a lot of people always ask me where I'm from, and for those of you who do not know, I'm from Nigeria. I'm a Yoruba girl to the core. However, there's just one single but Shubon. I cannot really speak my language. I am not proud of this, to be honest, but I don't know. It's not like my parents didn't speak the language to me back at home. I mean, they did, they still do, and I can really understand what people are saying, but just like speaking it myself, it's like I decided to challenge myself with this look as well as with this, you know, language challenge to kind of see if I would be able to go through the entire video speaking my language. And I just want to apologize in advance for people who do not understand Yoruba language and probably understand regular Yoruba language but will not understand what I'm saying. I am so sorry, guys. I am going to leave subtitles throughout the entire video so you can understand what I am saying, because honestly, guys, even if you understand Yoruba, you might not recognize some of the things I'm saying. As a disclaimer, I do want to mention that I made use of Google Translate throughout this entire video. There are some parts of the video where I just gave up and I just started to freestyle, and I guess you would actually notice that. But Google Translate did help a lot. I do have my intro there right now. So I made use of Google Translate just because there are some words that I couldn't, you know, remember what they meant in Yoruba or what they were in Yoruba, and there were just some words that I actually never knew in the first place. I needed to find out. If you guys would like to see how I achieved this look and hear me butcher my language, then please make sure to keep on watching. Niwon mo ti ṣe ojú mi tẹ́lẹ̀, mo yóò báyìí. Níwọ̀n mo ti ṣe ojú mi tẹ́lẹ̀, mo yóò báyìí lọ yí concealer sí ojú mi lid sí ojú mi láti múra wọn fún eyeshadow. Báyìí pé mo ti lo olùtọ́jú, mo ń lo lọ́pọ̀ láti fi sí. Mo ń lo àwọ̀ ọsàn, mo ń lo àwọ̀ ọsàn, àwọ̀ ìmọ́lẹ̀ yìí láti àwọn coastal scents bí àwọ̀ ojú ìbòjú àkọ́kọ́ mi. Lílò yí eyeshadow láti ibi Juvia. Mo ń lọ fi sí ojú mi. Mo padà lọ pẹ̀lú nǹkan tí mo fi
àwọ̀ ọsàn yẹn sórí ojú mi kí n fi blend. Mi lo Google Translate mọ́ nítorí pé òun jẹ́ kí n pẹ́, kò ní jẹ́ kí fídíò yìí kó lọ kíákíá, so má kàn freestyle fún eyeshadow tí mo máa ṣe lénìí. Máa ṣe pa pẹ̀lú Magic Palette láti ibi Juvia. So mo ṣẹ̀ṣẹ̀ ra palette yìí ẹ wò bó ṣe rí. Àwọn owó tó wà nínú palette yìí wọ́n dá gan, mo like wọn gidi gan, mo fẹ́ràn wọn gidi gan. So màá kọ́kọ́ gbé àwọn owó yẹn, orúkọ ẹ̀ ní Ìfẹ́. Màá fi yẹn sí ojú mi báyìí. Bí eyeshadow yẹn ṣe rí báyìí, mo fẹ́ràn ẹ̀. Màá lọ pẹ̀lú àwọ̀ tí mo kọ́kọ́ fi láti ibi Juvia Space Masquerade Palette. Màá fi blend color yẹn. Bí ojú mi ṣe rí báyìí, mo nífẹ̀ẹ́ bí ojú mi ṣe rí báyìí. Màá wá lo concealer láti Hard Candy Camouflage Concealer. Màá fi gé ojú mi. Tí n bá ti gé ojú mi tán, màá wá lo powder láti fi sí, kó má move. Sisi, ó ṣe wá. Ọwọ́ gbàlẹ́ṣà, ẹsẹ̀ gbàpọ̀ta, orí wa ń fi. So nísìnyí mo ti ń padà lọ pẹ̀lú àwọn àwọ̀ tí mo fi sójú mi, nítorí pé àwọn tó wà lójú mi tẹ́lẹ̀ wọ́n ti lọ nítorí concealer tí mo fi sí, so má kàn fi wọ́n padà síbẹ̀. Ìbàdí nìjọ wà. So mo fẹ́ràn bí ojú mi ṣe rí báyìí. Máa lọ pẹ̀lú àwọ̀, orúkọ ẹ̀ ní Yara láti Magic Palette àwọ̀ ibi Juvia. Máa fi yẹn sí ojú mi. Ẹgbẹ́jọ́ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Mo ń lọ láìní ojú mi pẹ̀lú ọ̀pá ojú mi láti LA Colors. Níkẹyìn that doesn't sound right. Níkẹyìn èmi yóò fi díẹ̀ kún díẹ̀ nínú àwọn ojú mi. Mo ń lo àwọn glitters méjì láti Lena Lashes. Àwọn ni Filthy Rich àti Lagos. Máa fi wọ́n papọ̀ láti fi sí ojú mi. Mo dẹ̀ máa lo mixing medium gel láti MAC Cosmetics kó lè máa kó máa bá mi hold. What's hold?
báyìí pé mo ti lo ìdérí náà èmi yóò lọ ojú mi ní pípà kúrò ní kámẹ́rà. Oh, okay, wait, chill. No. Báyìí pé mo ti lo ìdérí náà èmi yóò lo ojú mi náà pípà kúrò ní kámẹ́rà àti kí ó parí ojú mi ní ojú mi. What? Báyìí pé mo ti lo ìdérí náà èmi yóò lọ ojú mi ní pípà kúrò ní kámẹ́rà àti kí ó parí ojú mi ní ojú mi. Chai, there is God o. Àti pé èmi yóò padà sí ẹ. There is God o, there is God o. Ẹ̀yin èèyàn mi, mo ti parí gbogbo makeup ojú mi. Nǹkan tó kù ni kí n ṣe ojú mi tó wà níbí. So fún yẹn mo ti kọ́kọ́ fi pencil dúdú mo ti fi ẹ́ síbẹ̀ mo ti fi pencil dúdú síbẹ̀ kó yọ jáde kó stand out. Masquerade palette àti àwọn ibi Juvia's máa fi àwọn yẹn sí ojú mi. Mi mọ̀ bóyá ẹ lè rí nǹkan tí mo ń ṣe. Mo ń try láti ṣe nǹkan tí mo ṣe ní ojú yìí sí ìsàlẹ̀. Mo ń try láti ṣe nǹkan tí mo ṣe ní bíbáyìí sí ìsàlẹ̀ ojú mi. Máa lo ìyárí ojú mi láti fi ya irun tó wà nísàlẹ̀ ojú mi. A mu omi yìí máa wá fi sí gbogbo ojú mi kó máa jẹ́ kí iṣẹ́ tá ti ń ṣe látàárọ̀ kó má sọnù. So máa kàn ṣe báyìí máa lè fi sí gbogbo ojú mi. Fún ẹnu mi máa kọ́kọ́ lo pencil tí mo rà láti Colourpop Cosmetics. Orúkọ pencil yìí ni Peach. Máa fi ya ẹnu mi. Máa lo àwọn méjì léni fún ẹnu mi and mi ti lo àwọn àwo yìí tẹ́lẹ̀. First time àkọ́kọ́ tí mo máa lò wọ́n ní èní. So mo ra àwọn eléyìí náà láti Colourpop Cosmetics and wọ́n ṣe collabo pẹ̀lú alábìnrin Elari. So àwọn color méjì tí mo máa lò léni ní Netta àti Stilo. Netta ni ó ṣe bí lipstick and Stilo ó ṣe bí wet lips bí lip gloss tí mo máa lò sórí Netta. Àlèṣà ẹsẹ̀ gbàpọ̀ta orí wa ń fi dùgbẹ́dùgbẹ́ ní àgámà. Àwọn èèyàn mi, èyí ni ojú tí ó parí. Tẹ́ bá like bí mo ṣe gbogbo fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ button thumbs up tó wà nísàlẹ̀. Ẹ sọ fún mi bóyá ẹ like àwọn fídíòs yìí, bóyá ẹ fẹ́ràn irú àwọn fídíòs yìí. Ṣé ẹ fẹ́ kí n ṣe ní language yẹn náà? Ṣé ẹ fẹ́ kí n ṣe ní èdè tiẹ̀ náà? Tẹ́ bá fẹ́ kí n ṣe ní èdè tiẹ̀, ẹ bá mi kọ èdè yín. Ẹ bá mi kọ èdè tiẹ̀ ní comment section below. Mo ń wò ó ṣe pé mo fẹ́ ṣe Igbo àbí French àbí Spanish àbí German. Kẹ́ sọ fún mi ní comment section below. Ẹ bá ní ìbéèrè kankan tẹ́ fẹ́ bí mi nítorí ojú yìí, kẹ́ béèrè gbogbo ẹ̀
kẹ́ fi gbogbo ìbéèrè sí comment section tó wà nísàlẹ̀ náà. Tẹ́ bá tẹ̀lé mi lórí Instagram àti Snapchat, kẹ́ máa tẹ̀lé mi báyìí nítorí pé àwọn day to day activities mo máa ń ṣe mo máa ń fi sórí Instagram àti sórí Snapchat. So kẹ́ máa wò mí kí èmi náà kí máa wò ẹ́. Tẹ́ bá ti subscribe sí channel mi, ẹ jọ̀ọ́ kí lẹ ń dúró dè. Kẹ́ bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀, kẹ́ dẹ̀ tẹ bẹ́ẹ̀lì tó wà nísàlẹ̀ náà láti tan post notifications. Kẹ́ má máa kọjá àwọn videos mi láì wò wọ́n. So mo ti fẹ́ gé ahọ́n kúrò lẹ́nu mi, so má kàn parí fídíò yìí níbí. Màá rí ẹ ní fídíò tó ń bọ̀ pẹ̀lú ògo láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀. I get on down.